wọ́n súnmọ́ Ọlọ́run, wọ́n dìrọ̀ mọ́ òpó rẹ̀, wọ́n dìrọ̀ mọ́ òpó Ọlọ́run. Ẹni tó ṣe é bá rìn tíyàn ń fọkàn tán pátápátá láláìṣe àní-àní. Ẹ̀bùn tí Ọlọ́run bá fún ẹ̀dá, ẹ̀bùn tí Ọlọ́run fún ẹ̀dá kò ṣeé díyelé, kò ṣeé sọ pé iye báyìí ni. Bọ́lọ́run ó bá sì bùn ẹ̀dá lẹ́bùn, abùnbùn tán báyìí náà ni. Béèyàn bá àmọ́ lọ́kọ, kó mọ̀ ètí ìníyàwó tí ń fẹ́, kó mọ̀ ètí ìní àfẹ́sọ́nà, ó bá ti ní Ọlọ́run, ó ti ní ohun gbogbo. Gbọ́ ni tí wọ́n mọ̀ ní ẹni bá ti lọ́lọ́run, ó ní kíni, ó lóhun gbogbo. Èmi ní Ọlọ́run, mo dìrọ̀ mọ́ Ọlọ́run, mo di òpó rẹ̀ mú, òpó tó ṣe pàtàkì jù lọ. Ọlọ́run fẹ́ mi, mo sì fẹ́ràn Ọlọ́run dénú láláì ṣiyèméjì, láláì rò pé àbọ́lọ́run le àbí kìnìkan. Ìfẹ́ dà, ìfẹ́ Ọlọ́run kọjá gbogbo ìfẹ́ tó wà ní ayé yìí pátápátá. Nítorí bẹ́ẹ̀ mo dúpẹ́, mo yin Ọlọ́run, mo dúpẹ́ pé mo ní Ọlọ́run, Ọlọ́run sì ní èmi náà. Bí mo ti fẹ́ Ọlọ́run, kódà Ọlọ́run fẹ́ mi ju bí mo ti fẹ́ lọ. Wọ́n sì mọ gbìyànjú lójoojúmọ́ láti fẹ́ Ọlọ́run sí i. Ó ṣé Ọlọ́run o tó bójú mi jẹ́.